fún mi lóúnjẹ. Ẹ fún mi lóúnjẹ o. Kérékétu, ó ti lè bó ṣe ń dé. Fún mi lóúnjẹ. Ó ti tán fún mi lóúnjẹ. Kí ajẹ́bẹ̀ wà nǹkan. Gbà, lọ tó wà lẹ́lẹ́ ní lélẹ̀. Oúnjẹ ńkọ́. Àti ìtajà dáadáa máa lọ kò sóúnjẹ lẹ́nìí à. Kí n padà wá. Pàdé ẹlẹ́yẹ ni, má lọ jọ. Ó yá jáwèrè olórí burúkú jẹ́ wèrè kẹ́sọ̀ máa jáwèrè kújò. Ayé máa bàjẹ́ máa jáwèrè tírọ́tírọ́ ni. Olórí burúkú kó máa jáwèrè kó sẹ́yìn tó máa wẹ̀ sàn. Olóṣì akóṣìbérò. Ṣé mo fún ẹ lómi lọ sí dómi sí mi lára? Olóṣì máa jáwèrè kújò. Ojú ọ̀gá tó lè burúkú yẹn ni. Mo ń bá sọ̀rọ̀ dẹ̀ ń lejú. Ọ̀gá fẹ́ràn mi fẹ́ràn mi ó yẹ pé àdùnkún nìkan lè fẹ́ràn jù ṣé èmi àti àdùnkún tá lọ̀gá ní màá tẹ̀ ṣé mo mọ̀ wọ́n tí mo sọ èèyàn mú táyà Toyota a kàn máa rush bí kò mọ̀ ṣẹ́ lójú ara ẹ̀ ojoojúmọ́ ẹ̀ máa sọ̀rọ̀ sí mi ṣé. Ìgbà tó mú táyà Venza tó gbé Honda Sienna báwo lè jọra wọn. àdùnkún owó ẹ̀ ti máa ń yá tí bá ti ń ṣe bẹ́ẹ̀ kò fẹ́ lísì sí pé ọ̀gá mo jẹ́ sóni ibi iṣẹ́ yìí àwọn Hausa ṣe mọ̀ pé olórí burúkú ni wọn náà tiẹ̀ gbóúnjẹ mi wá. Ṣé o mọ̀ pé ó ya wèrè? Jọ ibo ló lọ látàárọ̀? The police were just make a boy put near one winner. The people come for the two for there. Kí lélẹ̀? Shebi you take say one make a boy amala too. You say make a boy pomo the nama. The contest say meat I know dey. I come buy pomo ati amala too. Ṣé mọ̀ pé olórí burúkú lẹ́yìn méjèèjì? àdùnkún ni Ṣé mọ̀ pé olórí burúkú lẹ́yìn méjèèjì? Ẹ tún pariwo lé mi lórí ẹ̀yà wèrè ni. Ó yẹ kúnlẹ̀ kò ní dáa fún yín. ọ̀gá ẹ̀wọ̀n ilẹ̀ fún òwe yìí láyé jẹ. Ilẹ̀ mi ìdọ̀kọ́lẹ̀ àwọn ọ̀gá ti máa wọlé ọmọ tó wá pẹ́ àgbọ̀tà máa fi wá láti lu wọn. èmi à. ọ̀gá tọwọ́ ká ọmọ wọn ro. Ọ̀gá don do magician. Ọ̀gá don do magician. Hey yo wa Nansoni. Ọ̀gá don dey do magic. Ọ̀gá forget. Ni put. Ṣọlá ìburúkú ni. The food wait on this place. Ọ̀gá you want to magician. You want to the capella. What is that to bella? Ọ̀gá I tell you. Ọ̀gá don to bella. Ọ̀gá. Now mechanic come let you don't tell me say you be bella man. Ọ̀gá